jẹ́ ń sọ fún ọ, kì í ṣe gbogbo nǹkan ní ogun family house. Àṣírí ni mo fẹ́ sọ. Kì í ṣe gbogbo nǹkan ní ogun ìdílé bàbá, kì í ṣe gbogbo ẹ̀ ní ogun ìdílé ìyá, kì í ṣe gbogbo ẹ̀ ní ogun àdúgbò, kì í ṣe gbogbo ẹ̀ ní ogun ibi tó ti lọ́kọ tàbí ibi tó ti níyàwó. Àfọwọ́fà rẹ, ohun tó ti fà sínú ayé rẹ, ṣẹ́rí Ọlọ́run ṣẹ̀dá nǹkan kan nílé ayé tàwa yìí. Tó o bá mọ̀ kó tètè yá mọ̀ báyìí. Ó ti wà nílé ayé pé ohun téèyàn bá ṣe ló máa padà gbà létàlétà. Ẹ̀yin ẹ wò, nígbà tẹ́ bá mú àgbàdo tẹ́ bá ti bọ̀lẹ̀, ẹ máa padà àgbàdo náà lẹ máa padà mú jáde ńbẹ̀ nígbà tó bá yọ tó bá dàgbà. Exactly bó ṣe wà ní àwọn nǹkan tá ń gbìn yẹn, bó ṣe wà ní àwọn nǹkan yẹn tó jẹ́ pé à ń wò pé kíni, bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú ayé àwa gan fúnra wa tá a jẹ́ èèyàn ẹlẹ́ran ara tá a mí. Ohun tá a ti ṣe sílẹ̀, àṣesílẹ̀ ó ní àbọ̀ wá bá. Ṣùgbọ́n tá a bá ń sọ, ẹlòmíràn rò bóyá pé irọ́ ni àbí pé wọ́n kàn ń sọ ká má bàa máa hùwà ìbàjẹ́ mọ́. No! Ohun téèyàn bá ṣe ó ti wà lára nǹkan tọ́lọ́run ti dá sílé ayé. Ohun tó ti wà láti àtètèkọ́ṣe ni ó ń bẹ nísìnyí. Bẹ́ẹ̀ ni ó dẹ̀ máa rí títí láéláé. Òun náà ṣe máa ń sọ pé ká ṣe rere torí nǹkan tá a bá ṣe òun la máa padà ṣe kíni, la máa padà gbà. So bí a ṣe ń gbin irúgbìn tó jẹ́ pé tá a bá gbin àgbàdo yẹn náà la máa padà bá ń bẹ̀. Tá a bá gbin iṣu la máa padà bá ń bẹ̀. Tá a bá gbin ilá la máa padà bá ń bẹ̀. Tá a bá gbin anything tá a bá gbin òun náà la máa padà bá. Ohun tá a bá gbin la máa ká. Òun ló fà á, kì í ṣe ogun ayé. Ẹ jẹ́ fún yín ní àpẹẹrẹ. Fún àpẹẹrẹ báyìí, tá a bá wà nígbà tá a wà ní kékeré, a ti wo àwọn ìwà kan tó jẹ́ pé àwọn ìwà ìbàjẹ́ sẹ́yìn ó máa ń padà reflect. Òun ló fi yẹ kí àwọn òbí tètè máa kọ́ ọmọ wọn lásìkò torí kì í ṣe torí pé tiwọn nìkan, bí kò ṣe torí àti ara wọn gan nígbà tó bá yá. Tó bá ń rí ìyá tó bí ọ tó rí fín, tó ní kí ìyá ẹgbẹ́nu sọ̀hún, ọmọ náà ti máa padà síbẹ̀. Even gan àwọn ìyá kan máa ń gbarata. Wọ́n ní ọmọ máa ṣe irú ẹ̀ fún, láì sọ bẹ́ẹ̀, ọmọ máa padà ṣe. Tí ọmọ ò bá ṣe, ó lè jẹ́ ìgbà tó bá di ọ̀gá níbi iṣẹ́, ọmọ iṣẹ́ padà máa ṣe. Àbí ọmọ tó jẹ́ pé ó rí ọ̀gá iṣẹ́ ẹ̀fín kò sí, ó máa padà gbà á. Mo gbàdúrà fún wa, a máa rí àánú gbà. Gbogbo ibi tí a ti ṣe àṣìṣe, k'Ọlọ́run kó jọ̀ọ́ kó ṣàánú fún wa, kó jẹ́ ká rí àánú gbà. K'Ọlọ́run kó ṣe ìyanu nínú ayé wa. Mo fẹ́ kẹ́ bá ń share fídíò yìí lórúkọ Jésù. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń share ẹ máa rí àánú gbà. Bẹ́ẹ̀ ṣe ń rí àmì ìṣe tẹ́ dẹ̀ ń like fídíò yìí lórúkọ Jésù ẹ máa rí àánú gbà. Jésù Olúwa wa. Àmín. God bless you. Orúkọ mi David Adéníjì Fáyà.